ìyàwó àtọkọ kan wọ́n wá ọmọ títí lẹ́kọ̀ọ́ wọn ò rí. láftà tí wọ́n ṣe test fún wọn lẹ́kọ̀ọ́ ni wọ́n ti sọ pé ọkọ ló ní pírọ́blẹ́mù ìyàwó kọ́. ìyàwó wa dúró lórí ẹsẹ̀ rẹ̀ lálẹ́ ẹjọ́ rìsọ́ọ̀tì jáde wípé tọkọ òun ọ̀bá kọ̀ òun lẹ̀ o òun fayé àti ọ̀run òun fi búra òun ò ní kọ̀kọ̀ òun lẹ̀. obìnrin dáadáa ń bẹ láyé obìnrin burúkú náà sì ń bẹ. ìtìjú eléyìí mú wọn kó kúrò níbi tí wọ́n ń gbé tẹ́lẹ̀ wọ́n kó lọ Ìkòròdú. àsọkọ ní ambition kan tó fẹ́ ṣe lẹ́mìí ó wá pè ìyàwó ẹ̀ lóhùn kan pé bí ẹ ṣe sọ wípé nǹkan àwọn lọ́lẹ̀ yìí nǹkan àwọn ló ní pọ́blẹ́mù yìí ọgbọ́n tọ́ọ̀bù ń dá sí rèé o já lọ rèé wẹ́lòmíì tí ó fún ọ lóyún ìfẹ́ tèntì ẹ̀ ń ṣe lọ́ọ̀sibítù onítọ́ bá ṣe é ṣe láti ní kó òun ó ṣe ìyàwó kọ́kọ́ kọ̀ pé kí wọ́n fi ilẹ̀ òun lè lọ adopt ọmọ ọ pàṣọ èdè ìyàwó rẹ̀ fọjọ́ méjì láàrin ọ̀sẹ̀ yẹn náà nìyàwó wo ovulation period tó bá sì ti wo ovulation period báyìí ẹkún ní ọmọ sùn pé àsìkò tó yẹ kó òun lóyún ni àmọ́ bí ó ti bá ọkùnrin yìí dì í bí mẹkáníìkì ẹ̀ ní òbí ẹjọ́ pàdé ńbì kan ni ó gbé wálé ọlọ́run lọ́mọ yóò fún un ẹlòmíì náà láyà ọ bọ́ sí ìta nínú mọ́tò ọkọ ń sọkúnnù mọ́tò wọ́n ń géná fún ìyàwó wọ́n ń gbaná ojú rẹ̀ gbà ìyàwó òmùsùn náà jẹ nígbà tí ìyàwó bímọ ó bí obìnrin ẹ kú ewu ọmọ ọlọ́run ó wo orúkọ tí wọ́n fún tó dọ́sìnì mẹ́wàá ọba tó sọ fún ìyàwó ẹ̀ nígbà ọmọ tó wọ́n lé ẹjẹ́ àtúntà ilé bá a bá ti rọ́kùnrin kan obìnrin kan àṣemọ́ o ti tó o tún lọ pe another person ẹlòmíì tó lọ pè wá níjọ́ tó obìnrin òun tó ti bá ọkùnrin lájọṣepọ̀ ọkùnrin alákọ̀ọ́kọ́ òun ni ò ti padà gbúrò ẹ̀ mọ́ tí ò rí mọ́ ó kú ni o òkúkú mọ bí ó ti mọ̀ tẹ́lẹ̀ kò sì mọ nǹkan kan pa ẹ̀ oorun ni o kò gbọ́ nǹkan kan ẹ̀ ó tún mọ́kùnrin míì wá èyí ò skọ́ ńgbà ó doṣù kejì kò tètè rí nǹkan oṣù ẹ̀bí ṣe é rí ó padà rí ó ní bóyá wàhálà tóun ṣe ó ṣe wàhálà ó stress rẹ̀ ọba tó lọ tọkùnrin ń pè lẹ́ẹ̀kejì àdánwò bẹ́ẹ̀ ò ní kàn yín láyé ó káwọ́ gbéra ó tún bá kó fún ìyàwó ẹ̀ eléyìí skọ́ ọba ń kẹ́yàwó ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin. nígbà tí ìyàwó bímọ kalẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì obìnrin ló tún bí. bínú ará àdúgbò ṣe ń dùn tínú ìyá ọmọ ń dùn inú ọkọ ò dùn. àṣé determination rẹ̀ ni pé ọkùnrin kan obìnrin kan ó ti tó tóun fẹ́ adopt. látìgbà náà ni ò ti ṣe dáadáa sí ìyàwó ẹ̀ mọ́. ìṣòro ẹ̀kọ́ àmúmára tí ò ṣe sọ fún yàn. ìyàwó á pè é lóru pé jẹ́jẹ́ òun lòún sì dúró wọ́n ló kóun sí wàhálà ẹ̀ tá a lè èèyàn fẹ́ rojọ́ ọrú eléyìí fún tọ́ba di kàráǹgédá tóun rẹ̀ ó fi dúró síwájú èèyàn rojọ́ òun ó ṣe bí obe òun ó yà gbẹ̀mí ara òun ni ọkọ ó tún túraká yóò tún máa ṣe dáadáa sí i. èyí tá a rí lẹ́yìn ẹ̀ lọ́kọ bá pè ìyàwó lóhun kan òun kan òun ti ṣe misiteeki níta o ní tóun ṣe nínú ilé tí ò dúró òun ṣe misiteeki níta o ọlọ́run ṣe o ọkùnrin ẹni wọ́n lóyún ẹ̀ tí wọ́n bí fóun níta o. àbájọ ẹlẹ́ntráfù fún bísínẹ́sì ṣébẹ̀lẹ̀ wà láti jẹta gbogbo fọ́tò tá a yà ń bẹ̀ ni. ó foríjì mi náà ni o ìwọ la láṣìírí mi ìwọ lọ mọ gbogbo nǹkan pa mi ó foríjì mi ni o. ọkọ ò ṣe dáadáa sí ìyàwó mọ́ ìyàwó fọn mú pé bọ́bá fẹ́ mú ìyàwó ẹ̀ kejì wálé kó mú wálé inú ọgbà láàyè ọgbà. ńgbà ọlọ́run ó ṣe àwọn náà ti kọ́lé wọ́n ti kó lọ sílé wọn tuntun tí wọ́n kọ́. ó ní kí ìyàwó ọmọ gbé fúláàtì kan kó wọn ọmọ gbé fúláàtì kejì ibi tó ti kó wàhálà ogun ayé bára rẹ̀ nù. ìjà dé láàrin orogún méjì wọ́n ti ń pòun ní ìyá àrólé nítorí pé olóbi ọkùnrin obìnrin tẹ̀ wá jìn inú pé kí ni ẹni tí àjọ dọ́sibítù tí wọ́n ti sọ pé ó kù díẹ̀ káàtó ẹ yéye tara yín jẹ kọ́kọ́ tó ti bí iṣẹ́ déńjọ́ kan ìjà pọ̀rọ̀gún méjì pọ̀ wọ́n là wọ́n tì ìjà wọn pọ̀ débi wípé wọ́n lọ ìyáálé nífun tó fi sọ̀sọ̀kúsọ síyàwó ọmọ wèrè wo ló ń gbé kì ọmọ ìyàwó ló ń gbé kì sọ ọmọ bóun àtọkọ òun ṣe fẹ́ra wọn sọ ọmọ báwọn ṣe wà ọmọ àlè tó gbé lọ́wọ́ tó ń pè àrólé wèrè wo ló gbé lọ́wọ́. ọkọ dé ìyá àrólé ṣàlàyé inú ọkọ bàjẹ́ pẹ̀lú òkèlè léyìí olódùmarè. ibi tí ìyá àrólé òrojọ́ fún bàbá àrólé dé bàbá àrólé rò wípé ìyáálé òun ti bọ̀rọ̀ jẹ́ ó ti tàṣírí. ó bẹ̀rẹ̀ sí ní fọ́n ẹrù ìyáálé jáde pé ìyáálé ó fi lé ilẹ̀ lónìí yóò sì máa lọ pẹ̀lú àwọn ọmọ rẹ̀. ibi tí wàhálà ti á dé ni ìyàwó bá kọ́ ọmọlẹ̀ pé ìwọ lọ́lọ́mọ òun kò ní o ó ti yé wọ náà. èrò pé èrò ọ̀fà àwọn méjì mẹ́ta wọ́n bá ń dé wọ́n ń bá wọn dá sí. ẹ ní sí nọ́mbà mu. ojú kòkòrò wọ́n ní bolówó rẹ̀ dé ọláfi tó ń bá dé inú sàárè kí ló wá ṣẹlẹ̀ mọ̀ ń bọ̀.